Ẹ kú kalẹ̀, orúkọ mi ni Ọ̀gbẹ́ni Kọ́ládé. Ní ẹ̀kọ́ tí ó kọjá lọ, a sọ̀rọ̀ nípa HTML empty element, a sọ̀rọ̀ nípa horizontal line, a sọ̀rọ̀ nípa break line, a sọ̀rọ̀ nípa break line mìíràn, a dẹ̀ tún sọ̀rọ̀ nípa image empty element àti bí a ṣe lè lò wọ́n. Ní àkókò yìí, a máa sọ̀rọ̀ nípa HTML attribute tó jẹ́ attribute. Attribute ló máa fún wa ní àwọn àlàyé kíkún tí a lè fi sínú àwọn block tag wa tàbí oríṣiríṣi tag wa. Tá bá pẹ́ pé tí a bá fẹ́ kọ HTML element, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú doctype element. Lẹ́yìn doctype element, a máa bẹ̀rẹ̀ pẹ̀lú HTML opening tag, a máa parí pẹ̀lú HTML opening tag. A máa fún ní orí, a máa fún ní ara pàápàá, ó máa ní opening tag, ó dẹ̀ tún máa ní closing tag. Attribute, àpèjúwe àwọn attribute ni wọ̀nyí. Ó sọ nípa irú HTML, èdè tí a fẹ́ lò nínú HTML. Ó sọ pé èdè Gẹ̀ẹ́sì ti USA ni a fẹ́ lò. Ká wá bọ́ sí, láì dènà pẹ̀lú, ẹ jẹ́ ká bọ́ sí ojúṣe títí òní. Irú ohun tí mo ti kọ sí bíbá ó jẹ́ àkọlé kẹta tó jẹ́ àkọlé tuntun. Nínú àkọlé tuntun yìí, mo ti kọ nípa àlàyé kíkún fún àkọlé tuntun mi ni wọ̀nyí. Ẹ jẹ́ ká wá save ẹ̀ ká tún wá run ẹ̀ nínú browser wa. Ó jẹ́ àkọlé tuntun, àlàyé kíkún fún àkọlé tuntun. Ẹ jẹ́ ká wá lo àwọn attribute náà ká fi wá mọ bí ó ṣe máa ṣiṣẹ́ sí. Ó máa fún wa ní àwọn oríṣiríṣi ẹ̀kọ́ tuntun. Eléyìí jẹ́ àkọlé tuntun. Ká sọ pé mo tún àkọlé tuntun kọ sí ìsàlẹ̀ rẹ̀. Mo wá fẹ́ fi attribute title sí. Tá bá wá pé lower case ni a gbọ́dọ̀ máa lò. Tá bá ti kọ title, a máa tẹ equals to, a máa tẹ double quotation, a máa sọ pé ok, ká ṣe àpèjúwe mìíràn fún àkọlé tuntun yìí. Ká sọ pé èyí jẹ́ àkọlé mìíràn. Ká sọ pé a save ẹ̀. A wá padà lọ sí ojú browser wa, a wá reload. Ó jẹ́ àkọlé mìíràn. Ká wá gbé mouse wa lọ sí orí àkọlé mìíràn. Ṣé rí pé ó ti gbé wá fún wa? Èyí jẹ́ àkọlé mìíràn. Ó jẹ́ title mìíràn tó fún wa ní àlàyé kíkún lórí ohun tí a ti kọ. Attribute títí title nìyẹn. Ká bọ́ sí attribute mìíràn pàápàá nípa attribute tí a ti lọ sí ojú ìwé mìíràn. A máa gbọ́dọ̀ ṣí ojú ìwé HTML mìíràn. Ká dẹ̀ kọ báyìí. Ká wá fi header ojú ìwé mìíràn sí. Header ojú ìwé mìíràn nìyí. A sì tún gbọ́dọ̀ save ẹ̀ sí ibì kan náà. Ibì kan náà tí a ti save méjèèjì la gbọ́dọ̀ save ẹ̀ sí. Ti attribute tí à ń lò nìyí. Títí ojú ìwé kejì ní ojú 2 la gbọ́dọ̀ save ẹ̀. Ṣé rí pé ojú ibì kan náà ni wọ́n wà. Ká wá padà lọ sí HTML editor wa. Ká wá lọ sí attribute wa. Ká sọ pé a fẹ́ kí tí a bá ti tẹ kíkún yìí pé kó gbé wa lọ sí ojú ìwé 2 ti HTML. A máa lo HTML element tí à ń pè ní HTML tag tí à ń pè ní anchor tag. A sì máa lo attribute tí à ń pè ní href attribute. A máa fi equals to sí, a máa fi double quotation sí, a sì máa kọ ojú 2.htm. Reason tí mi fi fi èrèdí tí mi fi fi helice ni wípé htm ni ó fi bá mi save ẹ̀. Màá wá ṣẹ̀ṣẹ̀ lọ close ẹ̀ ní òdì kejì kíkún. Màá fi anchor tag mi, màá close ẹ̀, màá save ẹ̀. Tẹ́ bá wò, ht ló fi bá mi save ẹ̀, kò bá mi fi jet3, kò bá mi fi, tí a bá wò dáadáa, ẹ jẹ́ ká lọ sí property rẹ̀. Tí a bá wò lẹ́yìn táwọn wò details, jet3 ń bí báyìí, ó fi htm ló fi bá mi save ẹ̀. Tí mi fi html kọ́ ní ibi báyìí nìyẹn. Ká wá sọ pé mo save ẹ̀, mo ṣe save ẹ̀, kí n lọ sí browser mi, kí n reload. Ṣé rí pé ó ti fàlà sí nídìí. Tí n bá click ẹ̀, ó máa gbé mi lọ sí orí ọ̀rọ̀ mi. Ó ti gbé mi lọ sí ojú ìwé 2 tí mo kọ, tí mo link ẹ̀ sí. Ó jẹ́ àlàyé kíkún tí ó ti fi fún mi ní ibi attribute href tí mo fi sí ibẹ̀.
mo lè lo title náà sí tí ó bá wù mí. Mo lè sọ pé title, mo sọ pé equals to, mo sọ pé ó máa gbé ẹ lọ sí ojú ìwé kejì. Ká ní mo close ẹ, kí mo wá save ẹ, kí mo wá padà sí HTML element mi, kí n wá reload ẹ, kí n wá gbé lórí èyí, ó máa sọ pé ó máa gbé mi lọ sí ojú ìwé kejì. Ẹ yá padà sórí editor wa. Ẹ jẹ́ ká padà sórí editor wa ká wá sọ̀rọ̀ nípa image element. Tí bá gbàgbé pé a ti ṣàlàyé nípa image element img, src ló máa sọ pé ibi tí àwòrán tí a fẹ́ fi síbẹ̀, ibi tí ó wà, orúkọ tí ó ń jẹ́ àti irú àwòrán tí ó jẹ́. Ó gbọ́dọ̀ wà nínú folder kan náà tí àwòrán wa wà. Àwòrán tí èmi fẹ́ lò ní àwòrán ọ̀gbẹ́ni Kọ́ládé, ó jẹ́ àwòrán png. Tí a bá wo property àwòrán yìí náà, ẹ máa rí pé ó jẹ́ àwòrán png ni, ṣẹ́tìrì. Ó sọ pé png file ni, jẹ́ pé kolade.png ni. Tó fà tí màá fi kolade.png save ẹ nìyẹn. Máa fẹ́ save ẹ, máa sọ pé ó jẹ́ kolade.png. Àwa close ẹ, àwa close àwòrán mi, àwa save ẹ. Source yìí ó jẹ́ src tó jẹ́ attribute tí a lò fún àwòrán. Tí mo ṣe save ẹ, tí mo lọ sí ojú browser mi, tí mo reload, ó ti gbé àwòrán náà jáde fún mi. Kì í ṣe source yẹn nìkan ni àwòrán tí ó ní. Ká sọ pé mo tún ní àwòrán mìíràn tí mo fẹ́ fi sí, ṣùgbọ́n àwòrán mìíràn tí mo fẹ́ fi sí ó wà ní ojú ìwé mìíràn. Ká sọ pé kò sí níbi tí mo ti fẹ́ fi sí, ibòmíràn ló wà. Fún àpẹẹrẹ, ká sọ pé àwòrán yẹn wà nínú folder yìí. Ẹ jẹ́ ká fún folder yìí lórúkọ mìíràn. Folder, ká pè ní folder. Ká ní àwòrán yìí wà níbí báyìí. Ẹ jẹ́ ká fún èyí náà ní Kọ́lá. Ṣùgbọ́n tí ẹ bá wo àwòrán yìí, ó jẹ́ àwòrán JPEG ni àwòrán náà jẹ́. Ó sì wà nínú folder. Èyí tí mo sì ń kọ́ wà nínú, ó jẹ́ attribute tí folder sì wà nínú rẹ̀. Ká wá lọ sórí HTML, ká ní mo fẹ́ kọ́, màá wá kọ folder tó jẹ́ ibi tí ó wà, màá fi backslash sí. Màá wá kọ orúkọ àwòrán náà, Kọ́lá. Màá wá kọ irú àwòrán tí ó jẹ́ .jpg. Màá wá save ẹ. Ẹ rí pé ó máa gbé wá fún mi báyẹn, tó jẹ́ pé ibòmíràn ni ó wà. Ẹ rí pé ó ti gbé wá fún mi báyìí. Ó ti gbé àwòrán náà wá fún mi báyìí. Tí ẹ bá ṣàkíyèsí pé kò gbé àwòrán tí mo kọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ wá, ẹ jẹ́ ká wo ohun tí ó fà á tí ó fi gbé wá. Ṣẹ́tì ohun tí ó fà á nìyí. Ó ti yẹgẹrẹ. Ẹ jẹ́ ká tún fi sí, ká save ẹ torí àwòrán méjèèjì ló yẹ kó gbé wá. Ṣẹ́tì ó ti gbé àwòrán méjèèjì wá. Tí ẹ bá wo àwòrán kejì, ó ti tóbi jù. Ká ní a fẹ́ kó kéré sí i. A ní attribute míì tí à ń pè ní height attribute. A ní attribute tí à ń pè ní height attribute. Ẹ tẹ equals to, ká fún ní double quotation. Ẹ jẹ́ ká fún ní height bóyá bí 200. Ká save ẹ, ká tún wá reload ẹ. Jẹ́ rí pé ó ti kéré sí i, ó ti bọ́ sí ẹgbẹ́ rẹ̀. Ẹ jẹ́ ká wá fún ní, a ní attribute míì tí a tún ń pè ní width attribute. A máa tẹ equals to, a máa fún ní double quotation. Ká sọ pé a fún ilé náà ní 150. Ká sọ pé a save ẹ, ká wá ní a reload ẹ. Jẹ́ rí pé ó ti kéré sí i. Ó jẹ́ àwọn àǹfààní tí ó pọ̀ lọ yàmùrà tí a lè lò fún attribute. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Tí ẹ bá mọ̀ pé ètò ẹ̀kọ́ yìí ó ṣe yín ní àǹfààní, ẹ gbìyànjú kí ẹ bá mi tẹ subscription button.
tàbí kẹ́ bá mi like àwọn fídíò yìí. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀. Ó dàbọ̀.